Àwọn ọlọ́pàá ti wá bá mi. Wọ́n ní mo gbà san 30,000 naira fún ní láyé for what? Wọ́n ní mo tọ̀ síbi tí òjò ń tọ̀ sí. Mo ní mo ní Ìbàdàn gan. Kò sí ti tó lè tọ̀ sí Ìbàdàn. Ṣùgbọ́n wàá ti rí tọ́ sí bẹ́ẹ̀ kọ́ sí bẹ́ẹ̀ tọ̀ sí bí kóó. Tọ̀ sí bí kóó. Wọ́n ní Ìbàdàn máa ń ṣe pé ṣé Ìbàdàn máa ń ṣe pé ní Ìbàdàn ò kì í ṣe pé ó máa ń béèrè ọ̀rọ̀ ni. Àwọn àgbọ̀ ọ̀ṣọ́ fẹ́ kí Nàìjíríà dáadáa rẹ̀ kọ́ sí ọmọlọ́fẹ́ ọláyà. Àìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tó ń bẹ kú ẹgbẹ́ ọmọlọ́fẹ́ ẹgbẹ́ ìlú kẹ́kẹ́. Òkè jáde ní ìfẹsẹ̀lẹ́sẹ̀ bàbá mi rárá. Àgbà àgbà inú olórí bá ọ̀pọ̀ nínú Nàìjíríà wọn ṣe wọlé lábẹ́ ọdún ṣe wọlé. Ẹgbẹ́ mi pàtẹ́ wọn fún wọn dáadáa. Bàbá mi dáadáa. Bàbá gbàdá bàbá gbogbo òkúté bàbá mi dáadáa bẹẹni tẹ ẹ bá lè yàtí bàbá ẹ máa mọ̀ máa jọra jáde yẹ ṣe ti rí mi sà ìbílẹ̀ bíbí tàṣà mo ṣẹ̀ṣẹ̀ wá léde tẹ bá rí mo yí àti mú mi ẹ bá rí kó jọra pọ̀ thank you sir jáde mi nìyẹn mo sọ léde olórí ńlá pọ̀ bí lónìí àwọn olórí ńlá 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 pọ̀. Amen.